Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Oswobi. Ope ni pe ni fayawo gbolu, iyin ni fun ni niyin, awo yin. Eh, ni gbogbo igba ta ba tin dupe, oni ore gbogbo ni ma nwo to ni. A dupe Feletua. Olorun a le wi le se. Lori ikoni ti a wa nbe yi, te tin gbo wa, te tin wo wa, a fi dupe f'Olorun Eledumare. Bi a tun gbora wa, a ti tojo nwora wa, ko ni baje fe ni kokan wa. Porogodaye oni lu, fe ni kokan ninu wa. Yo ma ye wa ni ko ni yele fe ni kokan wa ase Edumare. Oruko temi ni Oluwa Seun Okeneye Ayo Bami Eyu Washington Jagunlabi ati Dibo Birinja. Mo gunle sori eto leni fun gbogbo omo Yoruba kari ile kari oko nibi kibi ti e ba ti n gbo wa kaakiri agbanlaye. Gbogbo awa ta nbe loke okun a ko redele o a si ninu sajo ti a ba n ta ka ma to ki won ba di eran nidin nitori wipe ta ba ta ta ba to o se ba kan di e eleyi na ni o mu mi wa sori eto leni lori gbogbo awuyewuye lori oro omo Yoruba papa julo omo ki ba ipele iya e ko tun si asoda awa Yoruba eru kini wa o a yi seru a ki seru rike a si seru Fulani aniran anibere anibita de a si nibita nlo Yoruba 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 oruko ti ma won ni nile loko leyin odi ta ba kawo Yoruba ko ninu agbanlaye itoku iyepere ni eleyi lo ye kawo Yoruba ki a ma fi enu didun ti a fi n pe aladidun ka fi ma pe ti wa oro yi lo kan sara si mi lo ko mi lominu nipa oro kan ti o n jaran iran yi nipa ilu Ilorin ilu Ilorin ta ni ko saimo pe Ilorin ni tafonja afonja enu tutuyo Ilorin ilu albarika Ilorin ilu imo ni nigba iwase ni ojo waju to ti lo bi orere lohun Ilorin ni ilu Yoruba eja pe Ilorin ka pe moruko ti won pe nbi a tin Ilorin ko ni won pe ni Ilorin ni a tin Ilorin ni Ilorin ka won Fulani o to de ba wa ni Ilorin eleyi ni mo fe ko ye gbogbo wa lapapo awa to ti ye to si je pe oni mimo nipa ede Yoruba ati itan Yoruba eleyi o ni ba won labadi yo ma je isiti ati alekun si gbon lenu ojo meta yi ni a n gbo ipe omo bibi inu Yoruba tun ta Yoruba fun ran gambari abi lausa ninu ede ati ninu soro to si n so wipe ilu Ilorin yi ilu Fulani ni be ko lori tori wipe ti soro soro ba n soro oni lati ni to gbojule to si mo si ni so sitan te mo nitori pe omo ni supin roko ninu oko a wa je ko ye yin wipe Ilorin ilu Yoruba ni ile Yoruba ni a si ti gbe orile yi se ijoba to po nipa Yoruba ta ba ni gbagbe ka mu lati odo laderin laderin lo bi afonja afonja si ni omo laderin abi ninu Ilorin koda won wa lati Oyo Ile ni ni ti awon elebu ma n pe ni extension abi ka pe apa to tute siwaju kemi o tesin tori pe nijo won anori leyin ku Basorunga ngba ti won ti Yoruba ti won pa Basorunga leri gbogbo laburu ti n se lasiko na lohun agbo ninu itan ni pe afonja ohun na lo tun je are ona kakanfo to lo tedo si Ilorin o joko ka Ilorin nibe ni ti n jagun fun gbogbo omo Yoruba gege bi awon woni afonja wa n ba lo wa fi n jagun awon Fulani ni afonja nitori n sejoba re loto ta ba ni ka wi ni oju koko ka wi loro afonja na ni ti e iwa ohun ta afonja hu nijo si tori wipe opolopo oba Yoruba lo je se pe oba ile Oyo ni afonja se be to ran sorun arimabo nigba na lohun tori pe oni oloto ni tohun oto o fi kole soke gogoro sugbon nibi ti afonja tedro si tin je Ilorin nibi ti won tin lo irin ta fi jagun ta fi dako ta fi se ohun gbogbo ibe ni je Ilorin ti o tedo si awon Fulani yi
awon ni won je eru afonja ta afonja fi njagun kaakiri ta ba le nitan bi lori se gba bi afonja bo se je ara lori to o wa pada si pe kagun ni bi awon fulani won se gba ilori ni kamu ni kekere leyin ku basorunga akoko arabirin kan to je omo ibariba ohun fera ku fun basorunga nigba na lohun sugbon nigba ti won pa basorunga akoko won pa tiran tiran ni arabirin yin nikan ohun lo gbe oyun nu re to gbe pada lo ile ibariba o wa le bi mo sohun ni ibariba omo ti basorunga bi yi ohun na ni nje ojo aburumaku ojo aburumaku yi ni ile yoruba nigba won ri pe tafonja po lapoju tin pa kukuru tin pa giga tin pa oba gbogbo oba alade lasiko afonja nile oyo won pe mo awon yoruba ran se pe ojo aburumaku pe ko wa gba won kale ojo aburumaku npo sugbon bibo alagbara ko ni tin po wa ojo nkina bole ile elewe won ma nkon gba na yo ma kina bole lati ma fi riran bo wa o dele yi o se bi eke laaro ohun ati afonja o da afonja le kini o da le keji eke ta iwe to fe da afonja yoruba fori kori pe osata anjonu ta ti mo lojo to ti gbe o si soju maleka ta nguru e pe ti ojo aburumaku bo ba da afonja lele keta to gba joba lo afonja oran le beyin yo ni won fi mu pe dakun won da bi ogbon o wa ta latati ibanuje yin ojo aburumaku fi pada si bariba njo na lohun ninu itan eleyin lo je ki ara afonja wa bale pese lati 30 tin ti yoruba ngo ti won wi leyin oreyin awon fulani tin ko jagun lasiko yi ti won ma ntafa ti won porun won wa bere si tun wonu oko bi won se ma nse tele nitori pe gbogbo ko yoruba ti won ba da awon fulani o lo ma keroko e wa nitori pe afonja be leyin won sugbon leleyin ni won lo ba afonja won ni afonja iti re melo awon fulani yi si nbo ko wa je gege bi ise si won lati gba iwase ti won ti ma nse nu ni won lo ba afonja pe afonja ba kilo fa awon fulani yi ki won simi ki won ye se wa lofo gbogbo ere oko wa nje ka afonja yoju sa awon fulani tin ko jagun oro body yo won ba ro lofa won ju lofa won ta lofa loni ranran tani ko sai mo ninu to pori duro gogon la afonja kusi awon fa ti won ti won ta si lara lo gbe duro gogon to fi ku sori duro eyi lo fa ti fulani ti won fi de ni to je se pe won gba ijoba afonja ti yawo tomo ile lo fa amulumala nile lorin eleyi fa amulumala nile lorin oro lo si debe ta fi so tori wi pe oruko to ba sun won la nbo meran ko je aba ma ti so ru eyi to ba je gbogbo rutan awuyewuye wi pe oro yi ile yoruba ki se le ile yoruba ile lorin ki se le yoruba rara ile yoruba ni sugbon ogun ateyin ohun na lo ja afonja ohun na lo fi ko gbogbo yoruba ati ebi afonja lo fi ko won leru keleyi ko ma je itan eyi to je se pe a mu kogbon nbe awon iwa yi lo si fa de ni ai wa rowo fulani yo kuro nile lorin o ti fa ogun ri o si ti fa ote leyin ku afonja won si ja yoruba logun to po nibe ni won ti lo ba oyo leje nibe ni won ti lo ba oyo leje lai moye igba ti ogun yi to keju kokan tawon ibadan fi gbogun ibadan gbogun ni won lo jagun ni lorin ti won le awon fulani kuro ti won le won doke nitori pe lasiko igba yi awon fulani won fe gbalẹ yoruba patapata ni sugbon iseku bo ibuba won ni won fi tedo si agbegbe ilorin nitori pe nibe awon na ti nijoba oro yi ogun ju bayi lo sugbon tun ma gbo yoku lojo waju ojo mi ojo re okeneya ayo ba mi loruko temi je bi agbe ba se tan yo ma lo le daro ni baluko ba se ti e yo ma lo le kosun titi jo mi ta tu fi ma rira wa be ba pe mi sori ero ibanisoro e pe mi sori 08052190743 ti e ba ti be pe wa si ayeye
ni bi kaba yin tuko ode e tan pe ni mc ore ero ina le tun pe mi si 0805219074 titi jo mi ta tun fi ma pade lori kan yi ire o. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete Face TV Oswobi.